ètò ìdìbò kù ọ̀la adarí ìpolongo ìbò jandor kọ̀wé fipò sílẹ̀. nǹkan bíi wákàtí díẹ̀ sí ọjọ́ ìdìbò gómìnà nílẹ̀ yìí Sẹ̀yẹ Dáìró tí í ṣe adarí ikọ̀ ètò ìpolongo fún olùdíje ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP Abdulazeez Ọlájídé Adéníran táwọn èèyàn mọ̀ sí jandor ti jàjù sọ́lọ́pọ́n. Dáìró tó fi èròǹgbà ẹ̀ hàn nínú lẹ́tà tó kọ ránṣẹ́ kò rí nǹkan kan gúnmọ́ sọ lórí ìdí tó fi fẹgbẹ́ náà sílẹ̀ nírú àkókò bẹ́ẹ̀. àmọ́ ṣá ọkùnrin náà fẹ̀mí ìmoore hàn sí jandor pẹ̀lú bó ṣe fún un láǹfààní láti dipò adarí ìgbìmọ̀ elétò ìpolongo ìbò rẹ̀ mú. púpọ̀ àwọn tó dipò kànrìnkànrìn mú lẹ́gbẹ́ náà ni wọ́n ti ń fẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tàbí ẹgbẹ́ Labour Party gẹ́gẹ́ bí ìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí ṣe kù ọ̀la. pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí àfàìmọ̀ kí Dáìró má yíṣẹ́ fún Gbádébọ̀ tí í ṣe olùdíje dupò gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Party lọ́jọ́ sátidé yìí. láìpẹ́ yìí ni wọ́n rí ọkùnrin tó ń darí ìpolongo ìbò jandor níbi ètò kan tí igbákejì alága àpapọ̀ fẹ̀gbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ Olóyè Ọlábọ̀dé George ṣe níbi tó ti ń kó àwọn ọmọ ẹgbẹ́ ọmọ Èkó pàtàkì sódì láti buwọ́lu Gbádébọ̀ ti ẹgbẹ́ òṣèlú Labour Party gẹ́gẹ́ bí olùdíje tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún. ṣùgbọ́n lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé oníròyìn tó ṣe lọ́fíìsì rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí jandor là mọ́lẹ̀ pé kò sí ọmọ ẹgbẹ́ àwọn tó ṣe ìpolongo ìbò bí ọkùnrin tó ṣàdédé fẹgbẹ́ náà sílẹ̀ lọ́sàn-án kan òru kan ṣeṣe láti bí oṣù mélòó kan sẹ́yìn. ó ní ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó kò darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan o kí gbogbo àwọn ọmọ Nàìjíríà dìbò fún PDP nínú ìbò tó ń bọ̀ yìí. irọ́ ńlá làwọn àhesọ ọ̀rọ̀ tí wọ́n ń gbé pé mo ti juwọ́ sílẹ̀ fún olùdíje lẹ́gbẹ́ òṣèlú míì. ó tẹ̀síwájú pé lóòótọ́ lòun rí báwọn èèyàn kan ṣe ń fi ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ lọ síbòmíì láti APC lọ sí PDP àti láti ẹgbẹ́ Labour lọ sí PDP àtàwọn míì bẹ́ẹ̀. ó ní àsìkò náà la wà yìí àti pé nítorí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń pè ní ètò ìdìbò gbogbogbò. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.